Eri ama jire anila ye la oro o Okunade Sijuade Olubuse Okunade Sijuade anfe ole na okan jigbo akara o jewe gbegbe onile kankun kankun orun o jire loni oye oro o Sijuade Olubuse ri ogun Olubuse ja oye o ebi agbejo ni mo itagbeja eyin Olubuse ri ogun Babare bukado, obukoyo, obuko ni nana, obuko ni popo, obuko ni wona afotamadi. Laya atijo lo ba ti pa ni oyibo sofi re o. Oyibo mo ti sofi ki a ma pa ni seriko. Olorun wa ko saga, ka ko mo le ti jogun lo bi o. Abi olala bi olorun bi olosan gan. Ojo ba le kele de oluwe abobo yinyo. O gidi gidi an samaran laye sadigbo lefan odigbo lu ori ara re Olubuse ri ogun ababa bawo kan gbade abawo kan gbe doran meyan o afowo kan gbagede gbe ogun ode to ode dere man baba re a ode to ode aja laye la kun la sa eri loko se ba mi ri asale ru beye omo olobam ba hun ni ona kan na ori re Bata o gbo ke la re wo la bi ri je abi du omo ti kore wa